Justice for Mohbad has taken a turn and a U-turn. It has circumvented. In fact, it is explosive. This is explosive. It is getting serious. Now, is this called conspiracy? What are we going to call this? I don't know the expiry date of justice for Mohbad, but what I do know is that justice is important, justice is a must, and it must be gotten. We are not for justice for Mohbad because of sentiment. We are objective about it. We are particular about it. A lot of people they have invested their time, money into this journey of justice. And justice is a must, and it must be gotten. I don't know what your own thoughts are, or what your thought is going to be about this latest that is happening. And I mean, it is not a joke. What is going on right now, it is so deep and explosive. So deep and explosive. You will not believe it. It is so deep, so explosive. In fact, it will make you want to kind of rethink about some of the things that you heard, things that you have seen, because it seems there is a battle to finish, and this battle is between Mohbad's father, Mohbad's father. Well, there are certain events that happened that prompted some kind of rethink, and also certain utterances of Mohbad's father that prompted a kind of rethink. People are beginning to look at some of the words, utterances of Mohbad's father and his latest action. Of course, Yomi Fabiyi is also on this. It is battle to finish. Well, without wasting much of your time, because it will be better for you to go deep into it, because whilst we are looking on the part of what happened in that video that got released, because we know there are more videos, it is not possible that these people with all their iPhones and iSense and LowSense and smartphones, Samsung, whatever, they don't have recording. But lo and behold, something happened and it rattled a lot of people. They are doing a rethink. They want to know who is for justice for Mohbad and who is not for justice for Mohbad. Let's get right into it. Bó ṣe wú àwọn wo ni àṣànà kó wálé tó wá na Mohbad mọ́lé. Nígbà tí Mohbad kú, ẹ wojú Wùmí dáadáa ní moment yẹn. Ojú ẹ̀ ibi báyìí ó wú. Ojú gbogbo ẹ̀ kẹ́ báyìí ló wú. Mohbad náà já, ó já, ẹ bá mi double tap ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, double tap. Black ní time gbà yẹn. Ojú Wùmí wú, ojú ẹ̀ ga. Ìyá Mohbad ṣé etí ẹ máa ń di ní time gbà yẹn? Ṣé wọ́n ti gba fóònù lọ́wọ́ ẹ ní time gbà yẹn? Lọ wo picture ibi tí Mohbad ti jókòó sórí bed. Lọ wo bí ọmọ ẹ ṣe ń jẹ ìrora lórí bed. Ó kì í ṣe abiyamọ. Ìyá Mohbad, ó kì í ṣe abiyamọ tó yẹ kéèyàn máa fi tọrọ abiyamọ. Ta ló yẹ kó máa ya wèrè ní every second lórí social media? Ta ló yẹ kó sọ pé ẹ bá mi ra fóònù, ẹ bí mi gan ṣí TikTok? Kó má pariwo tó. Kó má fi ọmú ẹ báyìí, kó má fi ré, kó má pa àwọn abiyamọ ayé, àwọn abiyamọ ọ̀run, kó wá rò pé bóyá wọn ní jẹ. Ìwọ ìyá yẹn náà ló tún gbàbọ̀dè. Ìwọ ìyá Abọ́sẹ̀dé alámọ̀lá lára pẹlẹbẹ yìí, eléegun lọ́rùn. Ìwọ yìí náà ló tún gbàbọ̀dè lórí ikú ọmọ ẹ. You feel as a mother when that boy is alive. When you supposed to be there for that boy, when you supposed to be fight for that boy, when you supposed to be and say, anybody want fight you? I know many of you there.
I'll be right beside you in any way, any day. Oh, síbẹ̀ fọ́mọ yẹn nígbà tó ń dojú kogun níta. Ìyá Mohbad, oh, síbẹ̀ fún ọmọ yẹn nígbà tó tún dojú kogun nínú ilé. Ogun tí Mohbad ń dojú kọ nínú ilé gan, ó ju ogun ta lọ. Ọmọ pé tó bá dojú kogun níta, tó bá wọlé tíyàwó tó bá fẹ́ tó bá fi ẹ́ lọ́kàn balẹ̀, tí ò fún ẹ ní wàhálà. Ìdùnnú ni láyé ọ̀tọ̀ fún Mohbad. Wùmí, ó foró Mohbad tó fi jáde láyé ni. Ó fìtínà tí Mohbad kó tó jáde láyé ni. Ó take Mohbad for granted because ọmọ yẹn wà quiet kò kí ń sọ̀rọ̀. You use that opportunity to use that boy to kill her. Kíyàwó máa kúrò lé lóru. Ìgbọ̀rú ẹ̀rì. Ọkùnrin ló máa ń lé wa bọ́ tàtà máa ké. Ìwọ ni wọ́n tún fẹ́ máa kúrò nínú ilé láì ṣe pé mo bá lé ẹ. Mohbad yẹn náà ló máa tún máa bẹ̀bẹ̀ pé kó má lọ. Tí ò bá ń ṣe ọmọ tó ti fi pátá jẹun lórí. Tí ò bá ń ṣe pé ẹ ti fi pátá jẹun ìlérí Olúwa lórí. Odidi celebrity tó bò pọ́ńtà fún. Tó bò bí Mohbad ò fẹ́ dó wọn gan, àwọn obìnrin tó fẹ́ dó ìlérí Olúwa wọ́n pọ̀. Pé kàn jẹ́ tí ẹ jẹ́ ń bímọ fún ẹ kí n jẹ́ baby mama. Jẹ́ ń bímọ fún ẹ kí n jẹ́ baby mama. Ẹ ti rìn lórí ìlérí Olúwa, olórí burúkú abiyamọ tó yẹ kó fún já ẹ̀, kó ogun yín mọ́ bá lè ja ọmọ tó bí. Ẹn tó bá ń rí ìyá Burna Boy, wọ́n á ní kéléré tó ń tẹ̀. Ó ní manager ọmọ ẹ̀ o. Ìyá Burna Boy, ó ní manager bọ́mọ rẹ̀ bá fẹ́ góbìnrin, tó bá fẹ́ dóbò. Ìyá Burna Boy máa mọ̀. Ẹ wá sọ fún mi bó lẹ̀mí Burna Boy ò ṣe ní gùn. Bó lẹ̀mí ò ṣe ní gùn. Torí yẹ ti mọ tó wà nínú industry. Ó yá di manager ọmọ rẹ̀. Ó manage ọmọ ẹ̀ pé ẹ má pa mọ́ mi lọ́wọ́. Ògùn ẹyọ kan tó wà ní ìdílé mi nìyẹn. Olórí burúkú Abọ́sẹ̀dé, ìwọ wá ṣe manager fún ìlérí Olúwa nìyẹn o. Ọmọ ẹ̀ ń ṣiṣẹ́, ó wà ní under record rebel. Ìwọ̀n bá ṣe ń jìtàn bá tó fún inú àkáǹtì Wùmí ló ń lọ. Ẹ̀yin kò lóra inquest ẹ jọ̀ọ́. Another inquest tó ń bọ̀ yìí. Ẹ tún bá wa pé Naira Marley. Pé ṣé ń gbà tó wà ní under ẹ̀. Owó tó ń san fún ṣé inú àkáǹtì ìlérí Olúwa ló ń san sí àbí inú àkáǹtì Cynthia. Ọmọdé Bánjọ ṣẹ́bẹ̀lẹ̀ ń sanwó sí Naira Marley. Ẹjọ́ ẹ bá wa béèrè olórí burúkú. Àbó ti gbàgbé níyàwó bàbá jẹgẹjẹgẹ olórí burúkú alára pẹ́ẹ́lí. Tó ti lọ rọ mi sí wọn fúrọ̀. Ẹ bá wa double tap kẹ́ sí ẹ fún wa gift kódà báyìí. Ẹ sá mọ̀ pé àwọn bọ́ta lójoojúmọ́. Bá gbẹ bóyá ọpọlọ rẹ̀ máa reset ó máa mọ nǹkan tó ń ṣe mọ́. Bóyá ọpọlọ ìyá Mohbad bóyá ó máa reset ó máa wà náà mo máa mọ̀ pé ní tí mo máa ń ṣe yìí kò mọ̀ make sense. Lórí burúkú àṣìírè ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Ìyá Burna Boy ó manage ọmọ rẹ̀ ni ó ń bọ́nà ọmọ rẹ̀ káàkiri ni. Bí Burna ní show l'Amẹ́ríkà wọ́n jọ ń lọ nítorí ó ní managers. Bọ́mọ rẹ̀ wà lórí stage ìyá Burna á wà ní backstage á máa wo bọ́mọ ẹ ṣe ń pàfọ́ọ̀mù. Báwo lẹ ṣe wá fẹ́ parú ọmọ bẹ́ẹ̀? Wo lórí burúkú ìyá Mohbad. Wá ṣe manager ọmọ nìyẹn. Ó fún okun ẹ kó le. Ta ló yẹ kó wọlú aliwa? Ta ló yẹ kó lọ lé babaláwo? Ta ló yẹ kó lọ lé pastor? Kọ́mọ lórí òkè káàkiri pé ogun ayé ọ̀bọ̀dọ̀ jọmọ mi. Kìnìún ayé ọ̀bọ̀dọ̀ sálérí Olúwa jẹ. Ògo rẹ̀ ti ń tàn yọ ọmọ aráyé ọ̀bọ̀dọ̀ pa. Ta ló yẹ kó mọ gbàdúrà láàárọ̀ kó mọ gbàdúrà lọ́sàn. Ta ló yẹ kó bọ́ra sí ọmọlúàbí lásìkò tó bá ń ṣe píríọ̀dù. Ẹ̀jẹ̀ tí ń jáde ló bú ẹ̀yẹn tẹ́jẹ́ ní lérí Olúwa wá sáyé kó o máa fi ṣe àdúrà. Agbára ọ̀tọ̀ ọ̀bọ̀dọ̀ ká lérí Olúwa. Promise ọmọ alọ́ba. Promise ọmọ èmi Abọ́sẹ̀dé. Ọmọ kìíní kan kó forúkọ bàbá orúkọ ìyá kó fi pèlè Olúwa kó ọmọ rọ̀jò àdúrà lé lórí. Tá a bá rẹ́ni tí ń takun ayé, tá a bá rẹ́ni tí ń fẹ́tẹ́gùn ayé lórí ìlérí Olúwa kó mọ̀ padà sí wọn lórí. Kí Wùmí forí gbébi tó ń dìlé Mohbad lórí. Olórí burúkú, ó ràdúrà ṣe. Ìṣòro tó tún yẹn ó lọ náà. Ọmọ yẹn sọ fẹ́ pé mọ́mì mi, ẹ̀mí tí lọ, ọyàn ń lọ. So ìṣòro tó tún lọ kò tún gbé ẹ̀. Ojú tí ẹ̀ torí tẹ́ pé ìṣòro tó lọ yẹn ti nítunú lóòótọ́ ló fi lọ sóòrù tẹ́ pé lóòótọ́ ló lọ sóòrù tí ó ń ṣe pé okó babaláwo ló lọ jókòó tì ó yẹ kí àdúrà yẹn kó ṣiṣẹ́ kò yẹ kó pè é ní pé aburú pẹ̀lú ọmọ tó filẹ̀ pẹ̀lú ayọ̀ àtàlàáfíà tí ò síìkì wọ́n wá pè pé mọ́mì ìlérí Olúwa síìkì o ṣé Mohbad kọ́ńplé orí fífọ́ fọ́ kó o tó rárí ayé lọ
wọ́n tọ́ ẹ̀kọ́ ọmọ gbàdúrà kìnìún ayé ọ̀bọ̀dọ̀ ṣàmọ́ mi jẹ ọfà abú ọ̀bọ̀dọ̀ bọ́mọ mi atẹ́gùn tí máa ń dán ọmọ dùbúlẹ̀ àìsàn mọ́jì ò fẹ́ lu ọmọ mi ó ṣeyún ìyá Mohbad ọmọ yẹn tún wá kú tán nìyẹn ọmọ yẹn tún kú ó kú ikú oró ni Mohbad kú ọmọ yẹn jáporó tó fi kú ni nǹkan yẹn máa jí pé mo wà níbẹ̀ kẹ́ wá wo bí ọmọ yẹn ṣe àwọn tó wà níbẹ̀ tó lè sọ fún wa lórí burúkú àṣànà the kind of pain wey that boy go through before Ọlọ́run gba ẹ̀mí ní ẹnu rẹ̀ kò sẹ́ni tó lè sọ ìyá Mohbad ọmọ yẹn jáporó kú ni torí ẹ̀ ló ṣe dàbí pé òkú rẹ̀ ràn bí n bá ní mo fẹ́ gbẹ́nu dákẹ́ èmi kìíní burúkú yìí ní mọ̀ nǹkan tó máa ta mí kán spirit ọmọ yẹn torí pé ikú ọmọ yẹn ò fọwọ́ rọrí báyìí tó fi jáde láyé wọ́n pa ní pòró wọ́n dẹ̀mí ẹ̀ légbodò Mohbad ò wà ráyé gbé kò rọrùn gbé Wunmi ò ní ráyé gbé ò ní rọrùn gbé ò ní rí ayé gbé ò ní rí ọ̀run gbé ìyá Mohbad àwa tá a tan mọ́ Mohbad àwa tá a jẹ nínú owó Mohbad àwa tá a fi ojú kan Mohbad rí tá a mú omi Mohbad ikú Mohbad dẹ̀ ń ká wa lára bí pọ́nmù ló ń bọ̀ wá ìwọ lórí burúkú tó yẹ pé wọ́n ní atọ́kọ̀ atọ̀nà ìlérí Olúwa wá sílé ayé ìwọ ló bí Mohbad sílé ayé ìwọ yẹn náà ló wá ń ṣe rádaràda mẹ́ṣẹ̀ṣẹ̀ náà nìyẹn o don't be pa promise o ṣé kí náà porúkọ Yomi Fabiyi ló pa Mohbad ṣé Yomi Fabiyi ló bá wọn pe nọ́ọ̀sì wọ́n ti fẹ́ pàdúrà o àwọn wo ló fẹ́ pàdúrà àwọn tó bá ń fi kú tẹ́tẹ́ àdúrà ni ó jẹ́ ká mọ̀ and lórí ọ̀rọ̀ ọkù Yomi mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ kí ló dé ẹ̀yin tájọ́ ń ṣe justice for Mohbad ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó gun omi ẹ̀ẹ́dẹ̀ focus lórí nǹkan tẹ́ ń ṣe lórí justice for Mohbad ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí Ọlọ́run kó fi iṣẹ́ ọwọ́ oníkálukú kó fi san lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí Ọlọ́run kó san Yomi Fabiyi ní ẹ̀san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní nǹkan tó ń ṣe lórí justice for Mohbad ẹ̀yin lẹ máa rí lágbájá lẹ máa pè lólè ẹ̀yin lẹ máa rélè lẹ máa pè lólè nǹkan tẹ̀dẹ̀ ń ṣe ní kọ́nà táwọn ará yóò rí yín òun ló ń lọ lọ́ọ̀kan yẹn kí ló dé ṣé Yomi Fabiyi ó wọnú ilé yín wá tó wá fi jágàjà lé yín tó yín kẹ́ kó wọnú ilé yín bọ́ta ni ẹni tí ò gbé bá wá ka yín mọ́lé rí tẹ́ ń pè lólè ẹni tí ò já ṣọ́ọ̀bù yín kó wá kó nǹkan yín tẹ́ ń pè lólè ẹ̀yin sì rí olè tẹ́ ń já lábẹ́nù ó dijọ́ táṣìírí yín bá túká tó mọ̀ tó bá wá pè yín pé kẹ́ wá ṣàlàyé lẹ́ẹ̀mọ̀ ká lólò kí ló dé wàláì kó jẹ́ pé arọ ló rẹ́dì láti fún wa ní justice for Mohbad I'm ready kò sí wínlà kan fẹ́yàn kan ẹ ti mú justice for Mohbad ẹ ti sọ di swata yẹn ẹ ti pín débi pé platform eléyìí la lè lọ platform eléyìí a lè lọ tó bá dẹ̀ tó ń kàm yín dàbá ẹ ní kàm dà kí ni Yomi ṣe fún yín kí ló ṣẹlẹ̀ ẹ máa yẹn bá ṣe gbé kinní kan lérí náà nìyẹn bá ṣe gbé olórí burúkú àtọ̀lé bá ṣe gbé lérí nìyẹn ìyẹn wúwo orí burúkú nítorí yẹn pretend ni àwa náà dẹ̀ wò pé nítorí pé ẹ̀gbọ́n Wùmí ni ó lè ní àǹfààní tó máa ṣe fún wa kí ló dé lórí justice for Mohbad yí àmẹ́ni rí àmẹ́ni bí nínú wa àmẹ́ni rí àmẹ́ni bí èmi mo fẹ́ wà ń tọ́pù èmi mo fẹ́ jẹ́ kí èmi mo ṣàṣọ èmi mo fẹ́ yẹ kọjá ẹ̀pẹ́nu mi mo ti fẹ́ gbọ́ ẹni tí ń bá yé yín jẹ́ tẹ́ fi dojúlé tẹ́ fi dí ojúlé kí náà Yomi Fabiyi nìyẹn kí ló dé ṣé family member yín ní ń dáwó fún Yomi Fabiyi ni ṣé family member yín ṣáwọn ẹbí yín náà ń lọ síbẹ̀ àwọn tó ń dáwó fún Yomi Fabiyi mi ò dáwó bẹ́ẹ̀ dáwó ẹ̀ka tí bàdà láti kàn pè mí náà ní èlò sí ìlú 5,000 owó tí ò tó mi jẹ McDonald's owó ọjọ́ yẹn tí bàdà láti tí mo jẹ bóyá bí 20,000 àbí 50,000 náà fẹ́ béèrè lọ́wọ́ mi ni wọ́n ní 5 àwọn fẹ́ dá 5,000 àbí 10,000 ok 10,000 owó tí ò tó mi jẹ McDonald's 10,000 is it not €2 or €5 10,000 €5 gan ilé fi jẹ́ hamburger mo yẹ tán ta hamburger ní ìsìn ni tó bá máa jẹ́ hamburger €6.50 ni òun hamburger ṣáwọn family member yín ló ń dáwó sọ́dọ̀ Yomi Fabiyi tẹ́ ó lè ní ó wá league road ni ó sì jẹ́ kí lè rí Olúwa kó gbé nǹkan tó bá yẹ pé Yomi Fabiyi lóòótọ́ kò fi tinútinú ṣe justice for Mohbad tó yẹ pé tó bá yẹ pé nítorí bàbá tó ń sọ̀rọ̀ sí ni ó máa níbẹ̀ ṣe máa correct ẹ jẹ́ kí gbogbo wa yìí náà ká tiẹ̀ torí èmi náà máa lọ mà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà mi tiẹ̀ wà active lórí social media I swear to God tẹ́mi bá ríbi tí Yomi Fabiyi bá ti bú bàbá máa drag Yomi Fabiyi bọ́ iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ yìí ẹ filẹ̀ ẹ fún lẹ́fọ̀ọ́ láwo kó ń kálukú ṣe tiẹ̀ ó ń kálukú ló ní platform ó ń kálukú ló ní followers ti tiẹ̀ ó
apáti pé àwọn èèyàn kan ṣoṣo náà ló ń gbogbo wa ẹlòmíì sì ní fans tẹ́ pé dearly fans sì ni wọ́n so ẹ fi bọ̀bọ̀ yìí lọ́rùn lẹ̀ kí ló dé olè lé ní olè lọ́la live video kan ní live video ọba arọ is it not ìjẹta àbíjọ́ wo tí mo jáwọ́ bẹ̀ ni mo rí àbíkẹ́ show àbíkí náà ń porúkọ woman yẹn tó máa ń àbíkẹ́ ṣáṣà lórúkọ wọn tí mi bá ṣe mistake pẹ̀lú mọ́mí iye tí sẹ́mi ti gbogbo wọn tọ́kàndẹnu bó torí pé woman yẹn bóyá ó ń torí pé ó support Yomi Fabiyi alábòsí ni kíní ká bòsí tẹ́yìn gẹ́gẹ́ ń ṣe leléyìí ó kọjá àgbẹ̀ ẹ̀yìn àgbàlagbẹ̀ yín gẹ́gẹ́ lẹ́ ń da gbogbo ẹ̀rú ìlérí Olúwa dẹ̀ máa gbéṣẹ́ lé ẹlòmíì lọ́wọ́ tó ibi pé iṣẹ́ yẹn kò ní síbi tẹ́ ẹ máa sọ̀ka gbogbo ẹni tó bá fẹ́ bá justice for Mohbad jẹ́ Ọlọ́run á bayé wọn jẹ́ ni gbogbo ẹni tó sọ pé justice for Mohbad pé kò ní tán torí ń tẹ̀rín ń bẹ̀ Ọlọ́run máa gbé nira bá yín ni kí ló dé òfò tí pọ̀ jù nú justice for Mohbad yìí Yomi Fabiyi ò ṣe dá ó lè ní ó ń kówó jẹ ni ó ń gbowó ni ṣe nígbà family member mi ò dáwó bẹ̀ mi sì dáwó bẹ̀ kí wọ́n tèmi tí mo pé Yomi Fabiyi ní ó lè àwọn tó dẹ̀ ń dáwó fún Yomi Fabiyi wọ́n sọ pé sọ àwọn wọ́n sọ pé rà wọ́n sọ pé sọ àwọn wọ́n tí rí Yomi Fabiyi àsì olè kí wọ́n ti yín èwo ń gbàrà mí dẹlẹ́rù àbí ndogo òde pẹ̀tẹ́ mẹ́rù ẹlẹ́rù tẹ́ sọ kárí tẹ́ sòsù kálé tẹ́ wá sọra yín dé gúgú ẹja nínú ayé Yomi Fabiyi nínú justice for Mohbad tẹ́ bá ti dojú léyìn bá fi tẹ́ bá lé ẹni yẹn wọlé tẹ́ bá ti lè wọlé báyìí àfẹ́ni tí ò bá gbọ́ tó wá sínú justice for Mohbad nìkan lẹ máa lé wọlé ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé o gbé justice for Mohbad tó mọ̀ pé o gbé tòótọ́ òótọ́ ló gbé dání ikú tó pa ìlérí Olúwa ló ń wá kó ń ṣe pé o fẹ́ fi kówó jẹ wo no matter how tí àwọn useless tájọ wà ní justice for Mohbad yìí tó bá drag ẹ tó dúró lérí òótọ́ ẹ tó ń ṣe tó bá kó kékéké tó bá sunkún tó bá pariwo fẹ̀fún wọ́n á dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ wọ́n á tún mú tẹlòmíì sọ kí ló dé èyí ò da tọ̀hún ò da iṣẹ́ ọwọ́ ti yín gan sọ́mọ́ ni. iṣẹ́ ọwọ́ tí yín gan ṣó mọ́ ni kò mọ̀ most of nínú yín ń jalè lábẹ́lẹ̀ most of nínú yín wọ́n fún yín lówó lábẹ́lẹ̀ tẹ́ ẹ̀ bọ́ta kẹ́ wá sọ ọjọ́ táṣìírí bá túbà ẹ̀ mọ̀ ká lólo ni ìbèrè owó lọ́wọ́ ẹ o òun ló fún mi o òun ló ṣe kinní kan o òun ẹ̀dẹ̀ mọ̀ pé èèyàn tẹ́ pé ìta gbangba báyìí ni gbogbo ayé mọ̀ pé wọ́n ń dáwó fún tó fi ń ṣe nǹkan ẹgbẹ́ lọ ẹ lọ sinmi wàhálà wọ́n dẹnu bo woman yẹn ni àbí kẹ́kínní kan wọ́n dẹnu bo ni alábòsí ni kinní kan olè ní ìgbà yẹn wọ́n sọ pé ṣé ó jàyìn ló lè ní ṣé Yomi Fabiyi jàyìn ló lè ní ẹ̀yẹn tí spirit yóò normal spirit èèyàn gbà mí ó lè mọ́ tẹ̀lé èèyàn nínú àwọn tá a jọ ń ṣe justice ó náwọn tẹ́ pé spirit mi kò bá ti wọn lọ rárá àti rárá no matter nǹkan tó bá sọ spirit mi kò tẹ̀lé ẹ so that one is not mean that I will come to my platform come dey drag you for what spirit mi ò tẹ̀lé ẹnìyẹn ẹ̀dẹ̀ fílẹ̀ kó máa ṣe tiẹ̀ jẹ́ kó ṣe tẹ́ àwọn tó ń padà dáwó fún Yomi gan ló máa tó padà drag ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wà dáwó fún Yomi ẹ̀yin gangan lẹ̀ ń drag kórópọn Yomi kí ló dé kí ládẹ́wò títí yẹn kò sọ́gà ń bí kankan kódà kò jẹ́ pé Yomi Fabiyi ló padà wá túdi torí tó ń ta most of àwọn tájọ́ ń ṣe justice for Mohbad lára nìyẹn and a lot of people nínú yín outside country lẹ́wà irú ìrìn tí bọ́yá ìrìn rọ́ ni o ìrìn òtọ́ ni o òun ló wà Nàìjíríà outside country lẹ́yìn wà gbogbo eré tó ń sá yẹn ẹ lè sa ariwo náà yìí náà là ń pa lórí social media kí ló dé bódà kò jẹ́ pé Yomi yìí náà ló ti wà túṣu dé sálẹ̀ kòkò la fi wá padà rí ìdíò kò gba wíìnì torá ó bá wọn kan lẹ́nu justice for Mohbad ni ẹ̀ẹ́dẹ̀ lè wá sọ pé nítorí pé yóò bá yẹn ó bá wa lẹ́nu justice for ṣé kó wá máa ṣe mà sà kó wá dẹrú ẹni tí ò bá ti barí fún yín báyìí ẹ̀ẹ́dẹ̀ wá sọra yín dọ̀bà kí ló dé ẹnu tí pé ọmọ 26 years ló kù ẹnu tí pé ọmọ 26 years ló kú ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́ bẹ̀rù àtúbọ̀tán ẹ fi Yomi lẹ́jọ́ mọ́ ṣe tiẹ̀ ẹ fókọ̀sì àṣànà ẹ fókọ̀sì àwọn tẹ́mi platform ẹ jẹ́ Yomi ó ṣe tẹ́ ẹ jẹ́ káwọn tó ń dáwó fún Yomi kan rí pé Yomi ò lè ní o owó tá ń dá fún àríṣẹ́ àwọn tó dáwó ló yẹ kó máa drag Yomi kò ń ṣe ẹ̀yin tẹ́ ẹ̀dá 10 naira síbẹ̀ kò ń ṣe ẹ̀yin tí family member yóò dáwó síbẹ̀ I will continue to say it Yomi is fine kinní kan Yomi ò lè ní Yomi gbé ò lè ní kí ló dé ẹ̀ tẹ́ bá ti gba ti ẹnu justice for Mohbad ẹ̀ dojú lè ní kí ní àdánwò tó dé bá yín náà
ṣé èèyàn kan gba lẹ́tà kò tó wọnú justice for Mohbad yìí ni àdèmọ àwọn tó yẹ pé àjọ bẹ̀rẹ̀ justice for Mohbad ṣé nǹkan téèyàn ti gbọ́dọ̀ mọ̀ sọ pé àmọ́ àwọn tá àjọ bẹ̀rẹ̀ justice for Mohbad ìmọ̀ èèyàn kankan kí n tó bẹ̀rẹ̀ sí ní pariwo justice for Mohbad platform tí mò ń lò fún justice for Mohbad èmi ni mo ṣe kò ń ṣe pé TikTok ló gba àkáǹtì mi o kò lè report àkáǹtì mi kó lọ toró ní bí mo ṣe open bò èmi ni mo gbàgbé password. Lórí TikTok yìí ó pé kí n máa ka àwọn tá a jọ kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad lórí TikTok mo lè sọ. So ìyẹn wà mí pé bí à ń torí pé Yomi bẹ́yìn kan bẹ́ àbẹ́yìn kan lẹ ti ń pariwo láti jọ yìí kọ́ àmọ́ ṣe mà kọ́ àmọ́ fún yín free back kọ́ àmọ́ gbé information wá fún yín ẹni tí ò bá ti ṣe bẹ́ẹ̀ báyìí irọ́ ni o. Tó bá ń bú bàbá ẹ correct ẹ kò wá ṣe pé kẹ́ ẹ máa pè lólè kò wá lé yín kó wá ka yín mọ́lé yín kó wá gbowó lọ́wọ́ yín kò gbé bá wá ka yín mọ́lé. Kí ló dé? Èmi ò ń drag èèyàn tí ò bá tí tẹ̀ ńgbà Kàrímọ́ tẹ́ mo drag ẹ̀ ìwọ tó bẹ̀rẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe gbé Kàrímọ́ náà lè rí inú Kàrímọ́ yàtọ̀ sí Yomi Fabiyi. Yomi Fabiyi ò ń ṣe family member Wùmí. Yomi Fabiyi kò ń ṣe family member Wùmí kò tán mọ́ Wùmí. Kò tán mọ́ Wùmí ta ni Yomi Fabiyi tó bá fọkọ̀pù tá ní lè fọkọ̀pù ayé tiẹ̀ gan. Tí Yomi Fabiyi tó bá ń fi okú Mohbad tó bá fi ń gba owó Mohbad máa gbádùn owó lè Yomi Fabiyi lọ́wọ́ wọn kì í sọ yẹn fún yàn àmẹ́yìn justice for Mohbad irọ́ ni o bá bá yín sọ bá yẹ ẹ̀ ní gbọ́ kó ṣàjẹ́ ni nìkan ẹ̀yin ni kẹ́ wà ń bẹ̀ ẹ̀yin nìkan máa rí ẹ̀yin nìkan máa gbọ́ lẹ́nu ẹ̀ kí ló dé ṣé mo gba permission lọ́wọ́ èèyàn kí n tó join justice for Mohbad ni àbí mo rí bàbá Mohbad gan kí n tó bẹ̀rẹ̀ sí ní pariwo justice for Mohbad àbí bàbá tó ti gbà fọ́mọ ẹ̀ gan kó tó ti sin Mohbad tí mo ti ń pariwo tí mò ń sunkún ẹ̀mẹ̀ pé tí mo ti gbà lórí justice for Mohbad yìí ẹmọ yẹ charity tí mo ti gbà lórí justice for Mohbad yìí ni nítorí pé mi ò kàn ráyè kí n máa ṣe live video kí n wá máa káàpù àwọn family member mi Nàìjíríà gẹ́mọ́yẹ ìgbà tí mo ti yẹ change ilé o nígbà charity pọ̀jù fún mi nínú DM èèyàn mélòó mo wá bá pé mi ò dé ń gba nọ́mbà gan nínú tó mi ò fa mi wá familiarity kéré familiarity mo wá bá wá sínú justice for Mohbad ní nọ́mbà anybody lọ́wọ́ kí n tó break justice for Mohbad so I don't need anybody number ká máa pera wa àti bẹ̀ lọ́lẹ́ tí mo rí ntẹ̀yàn kan sọ àti bẹ̀ lọ́lẹ́ tí mo rí mistake èèyàn ẹ mọ̀ sọ yàn lọ́wọ́ ẹ mọ̀ sọ ẹni yóò ní fálù ẹ sì máa play show ẹ̀ most of yín ẹ máa play kò dẹ̀ ní value ó lè ní oúnjẹ lè ní kílẹ̀ ń play show ẹ̀ fún mi ìbúkọ́ lè ní ìyẹn ò dẹ̀ mí pé bí mo support ìyẹn ò mí pé bí mi support bóyá lè rí mi kí wọ́n máa play show Yomi Fabiyi ń bíbà lè rí mi kò ní fálù kò yẹ ká ẹ máa play show ẹ mọ̀ yẹn analyze kíni lè fẹ́nu yín analyze ni lè fi earpiece ṣetí ẹni tẹ́ ẹ gba tiẹ̀ dẹ̀ tún promote tiẹ̀ you don't love the guy you don't love what you are doing and you are playing the show a lot of people they are hearing àwọn tó bá rí point ní ẹ̀ á pa nǹkan táwọn eléyìí ń ṣe nǹkan tí ò dá ni ẹ ló yẹ pìsì kẹfì gbọ́ Yomi Fabiyi kẹ́dẹ̀ mọ́ fẹnu yín analyze irọ́ ni kò sì wà fàlébù ó lè ní ó ń jalè ní kò ń ṣe justice ló wá ṣe ẹ dẹ̀ rí pé gbéṣù ẹ fi ṣe show ẹ rí pé gbéṣù ẹ fi ṣe show tí irú mọ́mí Yẹmí jẹ́ tí ń sanwó tàbí kí náà pè wọ́n àti Àbíkẹ́ ẹ rí mi kí wọ́n play show wọn bí báyìí mo jáwọ́ bẹ̀ ní tó dẹ̀ ń hàn àtàkì woman yẹn gbogbo wọ́n dẹ̀ ń àtàkì gẹ́yọ̀mí Àbíkẹ́ yẹn o alábòsí ni ọ́ kíní kan agaga mọ́mí yìí sẹ́mu ti yẹn tó bá gorí platform ní platform báyìí ìwọ tó bá ti rí pé bóyá Yomi Fabiyi àbọ̀tọ̀ ni wọ́n máa yá yẹn mọ́ kò ní jò sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí wọ́n máa gbọ́ let me talk kí ló dé ẹ̀yin àgbàlagbà tó bá wá kàn yín lábùkù ẹ̀yin ọmọ kékeré ń rí yín fín tí mọ́mí yìí sí sẹ́mu ti ó ti pọ̀ jù kí ló dé tí yín ti pọ̀ jù ẹ̀ ń da a lot of nǹkan rú tẹ́bà like Yomi Fabiyi that's your own problem cup of tea ẹ lọ ṣe lórí platform ẹ mọ̀ gorí platform ní platform káwọn yẹn wọ́n dẹ̀ dẹnu bogẹ́ yẹn wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìyẹn náà sọ̀rọ̀ àwọn tó yẹ kó gbéṣẹ́ pé kó fi wọ́n ré dànù kẹjọ tú síra yín lójú. A lot of people are passionate about justice for Mohbad, but with the latest, I don't know, but then it is one of those things. These things are bound to happen, and this should not deter anyone who is truly a justice seeker from seeking justice. I believe strongly that this is just a temporary thing.
It's just a temporary thing. It cannot be for long. It is not possible. It's just a temporary thing. It's just one of those things that oftentimes peep in. Just one of those things that peep in, and then people want to kind of hammer on it here and there. But it is okay to call a spade a spade. We cannot fool ourselves anymore. No, we shouldn't fool ourselves anymore. It is wrong. It is so wrong. We shouldn't fool ourselves anymore. Enough is enough. We shouldn't fool ourselves. We cannot continue to run around circles and pretend like we cannot see, like we don't understand, like we are blind. We can't. We can't continue to pretend. Call a spade a spade. If there is anything that needs to be addressed, it should be addressed efficiently, adequately, and precisely. That's just what I believe. I am not part of those who will say, you know what, let us just continue to pretend like we are not saying what is wrong and what is not wrong. Let us just say hello, hi, and then forget about it. No. So, I guess Yomi Fabi, he is gaining ground. He's gaining ground already, and there are people who are for him. There are people who are interested in what he does. They believe that if anyone, and that's referring to Mohbad's father, will go behind the scene to stifle, create commotion, then to them, it means he's not seeking for justice. Because if he is seeking for justice, they believe that he will not go the route that he took. And what is this all about? It's about the 3-second video, which, according to our guest, is a way of Yomi Fabi clipping, anchoring, dragging, luring, trapping, whatever you want to use, to trap those that are present, those that were present when Mohbad died, such as his brother. So if Mohbad's father now says because somebody knelt down, well, I understand that part of it. He wants to get his son back, and he might be thinking, look, the best way to get my son back is by kind of aligning with him. Let me align with my son. Something like that. Like, let me align with this boy. Maybe he will do a rethink, and then he will behave like a son. Let me align with him. It could be, but I don't know. But the thing is that Yomi Fabi is now being called out, and it seems like he's a bad person. Like, Yomi Fabi, why are you against Mohbad's father? But Yomi Fabi is like, no. If you really want to get justice, you cannot attach sentiment. And if this is going to be like a problem to you, take the back seat. Let us work. Let us get this justice without any form of interaction or sentiment attached to it. Let us do it as it should be done. And this is where the problem lies. And what is this problem? The problem of is my son. I cannot jail him. Is my son. What am I going to tell the world? Am I going to lose the other one? Okay, let's take it easy. The thing is that Mohbad's father has said it, and he cannot fool himself.
It is not an easy task. It is not easy. Let us be sincere. It is not easy. Even when you realize that your son is part or partially part of some kind of a situation that unalived his brother. What do you want to do? Do you want to, that's what they are saying, oh, do you want him to lose it? So it means that we are not seeking for justice. The thing is that this guy knows more. There are videos that he has access to, and if he is really for justice, then there are things that needs to be made clear. Not that we'll all be just donating money and they want to get the CCTV done. They want to get the antenna fixed. You know what? Right now they have to do some DNA, and the DNA is from America. So we need money for the lovers of justice. I thank you all. You know, and even the talk and argument now about who is popular. You know, that's what is trending. It's an eyesore. It is an eyesore. It is an eyesore, like terribly, terribly, terrible. It's an eyesore where talks about who is more popular. Is it Yomi Fabi? Oh, Mohbad's father said now he is also getting popular. In fact, they know him all over. Yeah, that's where the conversation is now. Like they know him all over. They know him all over. So since he says they know him all over, then you know what it means. Say they know him all over, and that he is now more popular than Yomi Fabi. That's because Yomi Fabi talked about it. Yomi Fabi mentioned it. Yomi Fabi say, why are they even talking about Mohbad as if like he is more popular than Mohbad? So why are they making it appear as if he is nobody? That is not the demise of Mohbad that made Mohbad popular. And before Mohbad started enjoying fame, he has enjoyed fame. So some of these things didn't go down well with Mohbad's father. And about Mohbad's father too, he didn't like it that Yomi Fabi say that Mohbad's father should take the back seat, since emotion can be a problem in getting justice. Well, I don't know. I really do not know. I really do not know the way out of this. I don't really know the way out of it. It is getting ethic. It is getting ethic. I mean, the ethicness of it is telling on a lot and a lot of people. I mean, no. It's getting like really strenuous. Yeah, it's getting strenuous on a lot of people. They are like, no, we are done, tired. We don't want to know. We don't care. Leave us alone. We are not donating anymore. Well, there are people who definitely want to donate. There are still people who want to donate, you know. There are people who still want to donate. So I don't see any issues at this time. It's just that there will be less people donating, because from the way I'm feeling the vibe, it seems there is more to what the eyes can see on this matter. There is more to what the eyes can see. What are your thoughts? What are your thoughts about what you have heard? Drop your comments.